mo ní mo rí bá o, mo rí bá bàbá mi ọlọ́run ọba àjíkí, ọba àjígẹ̀, ọba àdàgbà má pàròyè alára àgbà yìí Olódùmarè. Prophetess Olúwatóyìn Gbádéyànká o, onílò ní jẹ́dákun mọ́ dá gọ̀jọ̀gọ̀jọ̀, ọlọ́run ọba ọmọ wa lẹ́yìn rẹ kò ní fi yọ sílẹ̀ láéláé. Igúnnugún èkúléwé o ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ lágbára ọlọ́run Olódùmarè. Mo ló ti yá o, Olúwatóyìn o, àníṣó ní ìmọ̀ nìṣó nílé àwọn baba ńlá tó bí ọlọ́mọ. Aya Gbádéyànká o, ìwọ òpó ọkọ rẹ òpó, ẹ̀yin lọmọ òpó ń lérò mọjà lẹ́kàn, òpó rọ́sọ òpó pàjá, adópò rọ́sọ òpó kan dúdú lábẹ́ aṣọ, ìwà tó òpó mọjà lẹ́kàn. Àbílóde tán ọmọ rírí pẹ̀dẹ́ tí má sọ ọ̀wọ́ mi, ìgbà sọ mí èríire kí ni wọ́n wọ̀ lámúre. Òpó lórọ́sọ lòpó gbàjá, adópò lórọ́sọ lòpó kan dúdú lábẹ́ aṣọ, ìwà tó òpó mọjà lẹ́kàn. Bí ò bá sásọ nílé olú òpó ńkọ́, onírúurú ìdílé àbámọ̀ rí. Ọmọdé ìbábọ́ra sílẹ̀ ìbájọ̀bọ́, àgbà ìbábọ́ra sílẹ̀ ìbájọ̀ màdò, baálé ilé ìbábọ́ra sílẹ̀ òun ìbájá yán. Ọmọ Abílóde ìsú, ìwà tó òpó ìbábọ́ra sílẹ̀ ìbájọ̀ ọmọ tuntun, ọmọ gọ́múgọ́mú bí ọwọ́ àsọ òpólòpó ni wọ́n ya ọ̀fọ́ lódìdí ènìyàn. Ìwà tó òpó ẹ máa gbókè àwọn ọba dẹ̀yìn, ọmọ mi ò gbọ́ràn, wọ́n ní ẹjẹ́ àkọjú ẹ síná, iná ò gbọ́ràn, wọ́n ní ẹjẹ́ àkọjú ẹ sómi, omi ò gbọ́ràn, wọ́n ní ẹjẹ́ àkọjú ẹ sẹ́ẹ̀rùn, ẹ̀rùn gangan ní bàbá gbẹ́dọ̀gbẹ́dọ̀ nílé bàbá yín. Ọmọ òpó tí ò lọ́rọ̀ gbọ́, wọ́n ní ẹjẹ́ àfẹnu ẹ̀ gúnyán, ọmọ òpó tí ò lọ́rọ̀ gbọ́, wọ́n ní ẹjẹ́ àkọjú rẹ sórun, ọmọ òpó tí ò lọ́rọ̀ gbọ́, wọ́n ní ẹjẹ́ àkọjú rẹ sómi, omi tí ò lọ́rọ̀ gbọ́, wọ́n ní ẹjẹ́ àfipọ̀ tí líle fọ́mọ líle mu. Ta ni yóò mọ tí líle ọ̀hún ará òde òun, wọ́n ní afọ́mọ líle lọ́tí líle mu. Ọtí náà làfọ̀njá mu tí ò gbọ́ràn lọ́jọ́ sí, ọmọ líle tí ò gbọ́ràn, wọ́n ní ẹjẹ́ àràn lọ sójú ogun, ogun náà làfọ̀njá ọmọ líle wá lọ tí ò padà wálé mọ́. Ìwà tá ará ìlú ọ̀hún, ọmọ rírí pẹ̀dẹ́ tí má sọ wọ mi, ọmọ igi mẹ́ta là bá ṣe lóore nílé bàbá tí yín. Ó yẹ ká ṣe bí orógbó lóore, ó yẹ ká ṣe igi òkú lóore, ó yẹ ká ṣe igi obì lóore, ó yẹ ká ṣe igi olóró lóore, torí orógbó lẹ́lẹ́bẹ̀ Ṣàngó tí bá ń bínú nílé bàbá tí yín. Ó yẹ ká ṣe bí obì lóore, torí obìnrin ń bikú, obìnrin ń dànù dànù, obì ó bí gbogbo òfì dànù lórí wa pátápátá lágbára ọlọ́run Olódùmarè. Ó yẹ ká ṣe igi òwú lóore, nítorí onírúurú aṣọ níbẹ̀ lára alágẹmọ, èyí tó wò sọ òkè níyan láàyò. Ẹ jẹ́ á bọ̀wọ̀ fún igi òwú, ká mọ̀mọ́ fi igi òwú nù dí, kí baba ńlá kú baba tí yín lè rásọ dàbóra, torí bí ò bá sásọ onírúurú ìdílé àbá máa rí, bíi kókó, bíi èwo, bíi àgbọ̀nrín. Ẹ̀yin lọmọ òlúùlú tí ń lo aṣọ bámúbámú, bàbá yín ló gbọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ sámútà tóbi bọmọ aláwo lẹ́nu, ọ̀gẹ̀dẹ̀ náà ń bẹ lárúgbó ilé kò lè parun. Ẹ̀yin lọmọ òpómúléró mọjà àlékàn, ọmọ òpómúléró mọjà àlékàn ooo. Bóní kálukú bá lọ sọ́jà àwọn àrẹ̀bẹ́, bóní kálukú bá lọ sọ́jà àwọn àràdá, ní ọjọ́ kan ará Ìwọ̀ta dowó pọ̀ wọ́n fi ra adìyẹ yógún ó pogún. Ará Ìwọ̀ta ní adìyẹ òpọ́mọré, wọ́n gbádìẹ tà. Ará Ìwọ̀ta gbádìẹ tà tán, wọ́n ra pẹ́pẹ́yẹ yọ́gbọ̀n ó pọgbọ̀n. Ará Ìwọ̀ta ní pẹ́pẹ́yẹ òpọ́mọré, ará Ìwọ̀ta tún gbé pẹ́pẹ́yẹ tà, wọ́n rẹ ẹyẹlé ré méjì ó fi pa kan. Ará Ìwọ̀ta gbé ẹyẹlé tà, wọ́n fi rajá. Ará Ìwọ̀ta nípa ajá ń lòfó, wọ́n gbé ajá tà. Wọ́n ra ọ̀bọ. Ará Ìwọ̀ta ní pọ́bọ ń lòfó, wọ́n gbọ́bọ tà. Wọ́n èrò yún, wọ́n ní pé kọ́yún gúnyán, ọ̀hún lápá òun ò rọyán. Wọ́n ní pé kọ́yún rokà, ọ̀hún ní pápá òun ò rokà. Wọ́n ní kọ́yún rẹ̀kọ́, ọ̀hún ní pápá òun ò rẹ̀kọ́. Wọ́n ní ọ̀yún dóko, wọ́n ní kọ́yún roko, ọ̀hún lápá òun ò roko. Ọ̀yún dọ́nà, ó lápá òun ò yẹ̀nà. Ọ̀hún náà gbàdájọ ó bá dòdò tí ń sàn rẹ̀rẹ̀rẹ̀. Wọ́n bá ké pè ará Ìwọ̀ta pé bẹ́ẹ̀ bá dọ̀ọ̀gùn ẹ̀bù mú, èrò Ìwọ̀ta bẹ́ẹ̀ dọ̀ọ̀gùn ẹ̀bù wẹ̀, bẹ́ẹ̀ dọ̀ọ̀gùn ẹ̀bù bọ́jú, torí ẹrú bàbá yín lódòdò tí ń sàn rẹ̀rẹ̀rẹ̀. Ìyá àbíyè ooo, mo ló di wẹ́rẹ́ ooo, kárẹ̀lẹ̀ yẹlẹ tó bí ọlọ́mọ, ọmọ olóhùn la pè wọ́n, ọmọ olóhùn alágogo idẹ, ọmọ àsìgbà tí ń bẹ lọ́nà tòun. Ìwọ sì ní tèmi sì yán lọ́mọ olóhùn òun ṣeun tálẹ́ fi ń lẹ́mọ́ wọn lọ́wọ́ níjọ́sí tí wọ́n fi bẹmọ àsìgbà lọ́wọ́ tòun. Owó ńláńlá, aṣọ ńláńlá ni bàbá yín fi ń fẹ́ ni. Bí ewúrẹ́ bá sọ̀rùn ló mú àpèrán,
ìran bàbá yín á máa ní ẹ mọ́ bínú. Bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran bágùtàn gbọ̀dọ̀jọ̀ bá sọnù lọ́mú àpèrán wọn á ní ẹ mọ́ mu lọ̀ mí. Bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́rangbẹ́ran bí àkùkọ gàgàrà bá sọnù ló mú mọ̀ sí wọn á ní ẹ mọ́ fi lọ̀ mí sẹ́. Bàbá ta ní ìṣẹ́gbẹ́ gbẹ́yẹgbẹ́yẹ bóbìnrin rọ̀gbọ̀dọ̀ tó lẹ́wà tó ṣèdùmúkẹ́ bá sọnù ló mú àpèrán wọn á ní ẹ má mú rán ẹlẹ́sẹ̀ wá ẹni tó ń gun ẹṣin ni ẹ mú rán sí mi kó lè yá. Ọmọ òun kò kú rárá kò sọkùnrin kò sọnù wọn á ní ilé tiwa níbẹ̀ ṣèbí ẹni tó gbárẹ̀ wà obìnrin kò fọwọ́ ẹni tó gbẹ́ran ló di dára ṣèbí ẹni gbéwúrẹ́ ló di nǹkan ajágùntàn gbé ló jalè lóhùn. Ewu iyán ti dómù wá dọ̀tun àṣẹ̀ṣẹ̀ gbé iyán ti dómù wá dòtí bá ń tẹ́ ìwọ dọ̀tun léwu dèmí ṣé ewu iyán wá gbayì tí ó dọ̀tun mọ́ ni bàbá tóbi yín lọ́mọ ní onímọ̀sí ọmọ abọ́ròkọ́là ọmọ abọ́ròkọ́ròkọ́ ọmọ abáròkọ́ lówó lọ́wọ́ ọmọ olóhùn mọ̀sí owó ńláńlá aṣọ ńláńlá ni bàbá yín fi ń fẹ́ ni. Ìyá àbíyè ooo àṣetúnṣe ló mọ̀ ṣe lágbára Ọlọ́run Olódùmarè ó ti mọ̀ ṣe lójú aráyé àìní mọ̀ ṣe mọ́ òní jẹ́ tìrẹ lágbára Ọlọ́run Olódùmarè ilé ayé rẹ̀ ò ní dúró bẹ́ẹ̀ ni kò ní dojúrú láti Olódùmarè. Ọdọọdún ni sápé rúwé ọdọọdún lẹ̀ wá wà aya gbádéyan ká o ọdọọdún lọ láàrin ó mọ òrùkè sí lágbára Ọlọ́run Olódùmarè àṣetúnṣe ló mọ̀ ṣe òní ṣàṣepín. Tí wọ́n bá níta nítorí rẹ ní kọ̀jọ̀kọ̀jọ̀ sọ fún wọn pé Àríkẹ́ ẹ̀wọ̀ Olódùmarè jàǹtà lè ní jẹ́ obìnrin tí ń fojoojúmọ́ dára bí egbin.